yẹ̀pẹ̀ wíwò nínú Islam. Kí ni ẹ̀sìn wa sọ nípa káwo yẹ̀pẹ̀? Because àwọn mùsùlùmí lónìí wọn gbọ́ àgbọ́yé ẹ̀sìn wọn. Àìmọ́ gbàgbọ́yé ó wá bí muskila tó pọ̀ fún àwa tá a wà nù Islam wa tá a wà ń bẹ̀. Kò wá bí wàhálà yẹn ọ̀dọ̀ àwọn àfáà ni wàhálà yẹn ti wá. Àfáà kan ń sọ̀rọ̀ ní orí afẹ́fẹ́, àfáà bọ́nà báyìí mi fẹ́ dákọ̀ wọn. Wọ́n wá ní wàhálà táwọn àfáà dálẹ̀ nínú ẹ̀sìn wa yìí, tán bá ní káwọn àfáà ò mọ tún ṣe 20 ọdún lónìí, wàhálà yẹn sì wà nílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí páwọn àfáà ti bà tó pọ̀ jẹ́ ńlá lámọ̀rí ẹ̀sìn wa yìí. Akáwọn àfáà tí wọ́n ń gbìyànjú láti máa sọ tó yẹ kán sọ fára ayé. Lára wàhálà tí wọ́n dálẹ̀ lẹ́ẹ̀kọ́ ni yẹ̀pẹ̀ wà. Ká fa tẹ̀sùbá ká fi wo iṣẹ́ fún yàn. Ká mú àlùkùrán ká fi wo iṣẹ́ fún yàn ní orúkọ Islam. Lára wàhálà táwọn àfáà dálẹ̀ lẹ́nu. A wá béèrè pé ìhà wo ni Islam ló kọ sí ká tẹ yẹ̀pẹ̀? Wọ́n kọ àmì ò kọ Allahu, àmì ò kọ Muhammadu, wọ́n wá gé wọ́n wá sọ tó ń ṣẹlẹ̀ fi ń tàn. Subhanallah. Gbogbo orúkọ báyẹn láàmìnà lè kìtàbí wà súnà kò sínú Islam rárá. Islam ò mú wa. Ànábì Idris alayhi salatu wassalam òun làwọn àfáà máa rí fáàsì àwọn àfóun yẹ̀pẹ̀ tí wọ́n ń tẹ̀ pé ṣe bó tẹ yẹ̀pẹ̀. Subhanallah. Àwọn èèyàn bìkítà tọba àníkọlá tó fà wọn sí. Wọn bìkítà ara láti parọ́ ẹbọ má ànábì Ọlọ́run, láti tìrọ ẹbọ má ànábì Ọlọ́run. Subhanallah. Kí wọ́n lá ànábì Ọlọ́run tẹ yẹ̀pẹ̀. Ànábì aláyẹ nǹkan wò. Subhanallah. Minal asafi wọ́n ti sọ sẹ́yìn wọ́n lá ànábì náà sóògùn. Allahu Akbar. Àwọn kìíní ó wá mú àwọn ṣubuhat ó wá fọ́n káàkiri ayé. Ṣùgbọ́n àwọn afáàn gbìyànjú. Ìyàwó ni Islam kọ sí yẹ̀pẹ̀ títẹ̀. Àtẹni tó lọ tẹ yẹ̀pẹ̀, àtẹni tó jó ibi tí wọ́n ti ń tẹ yẹ̀pẹ̀ fún yàn, àtẹni tó ń tẹ̀ fún wọn. Ipò wo ni wọ́n wà nínú òfin Ọlọ́run? Ànábì Idris alayhi salatu wassalam kì í tẹ yẹ̀pẹ̀. Yẹ̀pẹ̀ títẹ̀ ọ̀nà méjì ló pín sí. Mọ̀mùnú ń bẹ èyí tó já sí pé òfin ẹ̀sìn kọ̀ pé ẹ gbọ́dọ̀ débẹ̀. Nínú àwọn yẹ̀pẹ̀ títẹ̀ yẹn òfin ẹ̀sìn ṣe kí ni ó kọ̀ tó yẹ pé ẹ gbọ́dọ̀ ṣe kí ni ẹ gbọ́dọ̀ débẹ̀. Fàmílì ń mọ̀ṣúrò ọ̀ ó sì wà náà tó yẹ pé òfin ẹ̀sìn faramọ́ ìpínlẹ̀ ní tẹ̀. Ibi táwọn àfáà lọ gọ sí nìyẹn o. Mọ̀mùnú ń wà mọ̀ṣúrò ọ̀. Èyí tẹ́ ẹ gbọ́dọ̀ débẹ̀ ń bẹ ní òfin ẹ̀sìn. Èyí tẹ́ ẹ gbọ́dọ̀ débẹ̀ ó wà ní òfin ẹ̀sìn. Èwo ló wá jẹ́ mọ̀ṣúrò ọ̀ wà mọ̀mùnú ọ̀. Àkọ́kọ́ èyí tá a gbọ́dọ̀ débẹ̀ kéèyàn máa ta yẹ̀pẹ̀ kó fẹ́ sọ nǹkan tí ó tó pamọ́, kó fẹ́ sọ nǹkan tó pamọ́, kó fẹ́ sọ nǹkan tí ò rí, kó fẹ́ sọ ohun tó pamọ́. Tọ́ba àlekọ́ á dẹ̀ sọ wípé ihun tó pamọ́ o ojú ẹnìkan kan tó ilá mọ̀nàrítàdọ̀mìnà rúṣù. Àfẹni tó bá wù mí aláàkín fi yẹn. Ẹ wá jẹun máa nìyẹn wá. Wọ́n lè sọ pé yẹn àwọn tí wọ́n wò náà pé ṣebí rúṣùlù ni wọ́n pe síbí Allah ló fi hàn wọ́n. Á sọ pé rárá nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ànábì àmọ́ ọmọ tí ó ṣẹlẹ̀. Kì í jẹ́ pé nínú mímọ̀ ẹ̀ tiẹ̀ gangan ọba àlékọ́lá ní òfin mọ̀. Yóò sọ fún pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀. Àló sọ fún ànábì. Àtàwọn ànábì ẹgbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ Allah máa sọ fún wọn. Èyí tánàbí tálọ́ ò bá sọ fún ànábì ò lè mọ̀. Lẹ́yìn ànábì kò sẹ́yìn náà ló fi ní àfọ̀rẹ́ tí ń bá yọ́nú sí nínú àwọn
òjíṣẹ́ mi Allah afa ń bọ̀ ìdákun ẹ wá gba owó yìí pé àfẹ́ tí ń bá yọ́nú sínú àwọn òjíṣẹ́ mi Allah àwọn nìkan ni wọ́n lè mọ nípa pé ká tẹ yẹ̀pẹ̀ àwọn ni ká tẹ yẹ̀pẹ̀ kọ́ àwọn ni wọ́n lè mọ tó pamọ́ lẹ́yìn àwọn yẹn kò sẹ́ni náà Allah ò fi yẹn nìkankan alimul ghaibi wa shahada ọba tó mọ kọ̀kọ̀ now tá a bá wá sọ wípé àwa náà mọ kọ̀kọ̀ à ń gbéra wa sípò Allah subhanahu wa ta'ala nìyẹn bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ à ń gbéra wa sípò Allah tá a bá sọ wípé ó dá o Allah sọ pé ẹni bá mọ kọ̀kọ̀ à ń gbéra sípò Allah nìyẹn Allah dẹ̀ sọ pé èmi nìkan ni mo ṣe kíni ni mo mọ kọ̀kọ̀ èyí tó wà mọ̀ sí rówó pé òfin ẹ̀sìn faramọ́ ó ní wípé yẹ̀pẹ̀ tá a tẹ̀ tá a fẹ́ fi gbogbo tí kíbúlà wà adélu kan àmọ́ bí àdójúkọ wọ́n sì mọ̀ ń pa rẹ̀ ọwọ́ bọ́ síbi yẹ̀pẹ̀ ọwọ́ àtẹ̀ ọwọ́ àtọwọ́tọwọ́ ni kíbúlà ni kí la fẹ́ ṣe yẹn afẹ́tọ́sí fún Allah subhanahu wa ta'ala kíbúlà nù. ó wọlé bẹ́ẹ̀ ó wọlé àbẹ́yìí tá a fi máa mọ àsìkò tá a kírun a wà nílùú kan àmọ́ àsìkò tí irun wọlé àwọn àkè òdàgbà náà wà àwọn tó mọ̀ sábìlù kí wọ́n lù pé àsìkò owó gan ni wọ́n wọlé lásìkò yìí wọ́n wá lù wọ́n bá di pé lásìkò tá a wà yìí o ẹ̀yà àgọ́ báyìí nínú zúrí wọlé mọ̀síwòrò ò nìyẹn èyí tó fi tí ò fẹ́ ẹ̀sìn wa faramọ́ nìyẹn ṣùgbọ́n èyí tá a fi ń wádìí nǹkan tó sọnù mo fẹ́ mọ̀ bóyá oyún tó wà bóyá ń kùn lágbájá bóyá lágbájá ló wà ń jẹ tí ò fi róyún yẹn bí tí ò fi rọmọ yẹn bí mo fẹ́ mọ̀ bóyá lágbájá bí olóríire ni àbí mo fẹ́ mọ̀ tí ń ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ lọ́la ìyẹn mọ̀mọ́nú ò ní gbogbo tí bá jẹ́ra mùsùlùmí láyé pátó gbọ́dọ̀ níbẹ̀ Rasulullah sallallahu alaihi wasallam man ata àrọ̀ọ̀fà fasọ̀dákọ̀ mọ̀ àtọ̀ kàáyínà fasọ̀dákọ̀ bímọ yẹ̀kú fakọ̀dì kazzaba bima unzila ala rasul gbogbo ẹnikẹ́ni tó bá lọ yẹ nǹkan wò ó ṣe tẹ̀sùbà náà fi wó fún ọ ní o ó ṣe kùránì ní o ó ṣe yẹ̀pẹ̀ ni wọ́n tẹ̀ fún ọ ní o ọ ti pànẹ́bì ló kúrọ̀. sallallahu alaihi wasallam. ọ̀pẹ ló kúrọ̀ yẹnyẹn torí pé tálà sọ ni wípé tẹ bá fẹ́ wádìí nǹkan istikhara ni ànẹ́bì mú wa fún wa pé ẹ̀sìn náà fúlà méjì kẹ́rẹ́ sàrọ̀ istikhara ìtẹ̀ ń wádìí yẹn Allah subhanahu wa ta'ala yóò ṣe kíni ó máa fi hàn yín àmọ́ ká yẹ nǹkan wò haram mùsùlùmí gidi tó gbádùn gan kò gbọ́dọ̀ débẹ̀ kò gún tálà fipamọ́ fẹ́ wádìí ẹ̀ kò gbọ́dọ̀ débẹ̀ rárá láti ń sọ wípé táwọn àáfàá bàjẹ́ ó pọ̀ kọjá tí wọ́n lè tún ṣe lógún ọdún àwọn àkọ ẹ̀ lérólógún kan kó mọ̀ tẹ́ ìpẹ́ bàbá kan sọnù fídíò ó sọ wípé ànábì Ìdírísì lọkọ tẹ èdè ògbè subhanallah ẹnu wọn lọhùn subhanallah ànábì Ọlọ́run aláwọn mùsùlùmí wọn tiẹ̀ mọ̀ tán ṣe páà wọn kàn sọ̀rọ̀ jáde lẹ́nu púpọ̀ mùsùlùmí ti di kèfèrí kéèyàn fi ẹbọ ti sára ànábì Ọlọ́run kó sọ pé òun lọkọ da ẹ̀ǹdínlógún kó sì máa kà wọn tíra irọ́ ní ń pafá kó sì kìnnìdọ́ọ̀fù irọ́ ní ń pafá kó sì wá tún gbé sórí gbogbo ayé ẹ wá gboyè èèyàn tí ó mọ̀ mu pé ṣebí tá à ń sọ náà nìyẹn àwọn èèyàn mọ́tá wá sí láyé rárá gbogbo tó lúkálùkù bá sùn láyé tẹ́ bá fi da ayé rú ayé tá wà ń bẹ̀ tẹ́ bá fi da ayé rú iye yẹn tó tẹ yẹ̀pẹ̀ fún tó fi dalé wọn rú yẹ̀pẹ̀ tá à ń sọ náà wọn rí kankan o wọn ti dalé ẹlòmíì rú wọn á sọ ẹlòmíì di ẹlẹ́bọ iṣẹ́ tó rí kankan Allah subhanahu wa ta'ala nìkan lórí tó pamọ́ oníwàkàdá ń bìjà láàrin àwọn oníṣẹ̀ṣe àtàwọn àfà torí pé ẹ ti gba gbogbo kọ́sọ́mù àwọn tán yẹnyẹn gbogbo kọ́sọ́mù àwọn adáǹsì àwọn ológun wọn ò ní kọ́sọ́mù àmọ́ gbogbo kọ́sọ́mù àwọn yẹnyẹn tí àpá àwọn ológun tí wọ́n dá ẹ̀ẹ́dínlógún ni wọ́n lè sọ pé eléyìí ọ̀bàrà eléyìí kìíní kan àwọn àfà ti gba kọ́sọ́mù àwọn wọ́n sì dúró lórí ọwọ́ wọn. n tó wá dìjà gẹ́gẹ́ nù àfà ìdáyẹ̀ lóhùn kò sínú òfin ẹ̀sìn rárá ké ó téèyàn bá ké kó fi jọ́sìn fún Allah subhanahu wa ta'ala àbí kó o máa kọ́yàn kó dẹ̀ máa gbowó lórí ẹ̀ tówó yẹn ò bá ti tó ọ gbà lórí ẹ̀ wá sẹ́mi tó ọmọ ṣèkùn ni ṣùgbọ́n pé wàá jòkó nílé ọ àmọ́ fìtínà gbogbo ayé lórí bọ́ fẹ́ tẹ yẹ̀pẹ̀
ó fẹ́ sọ tójú rẹ̀ ò rí ó dá ìwọ náà béèrè ọjọ́ kú rẹ̀ ńgbà náà tó ẹ pé lóòótọ́ ni Yepe ń sọ̀rọ̀ béèrè ọjọ́ kú rẹ̀ ìjọ tó lò ó àbí kọ́ béèrè pé ń lọ ọmọ rẹ o ìwo lórí ló bu nu wọn èwo ni ó dáa fún nu wọn àwọn bọ̀dá yìí torí wọn burú ọ̀ ṣe yẹ Yepe wò dájọ́ pé bọ̀dá wọn sọ pé kò ní dáa fún yín o àbábúrò kò sí tó pé gbogbo yẹn ó ti kó lójú ọ̀nà Islam ìsọ àwọn èèyàn nù tó pọ̀ ò ní Yepe àwọn àdílé àfa àníwọ̀n tó wá ní tijú ẹ̀ tó wá bá lórí tébù àfa subhanallah ní ìtú ẹ̀kẹ́ dọ̀ọ́ bojú báyìí wọn kò tí ara ń dirẹ̀ aburú ni kí wọ́n sọ pé olóògùn làfà wà lọ́ọ̀yì bàbá dèsídèsí ló jẹ́ fún Islam fáàfáà yẹn gẹ̀ ntẹ́mi wá sọ pé aburú ló jẹ́ o mo fi ṣe fáàrí lórí ẹ̀ subhanallah Islam kọ́ yẹn kódà njọ́ tí ké ò tó lẹ́ẹ̀gan tí ké ò pọ̀ báyìí gbogbo àbátà ń dakọ̀ náà ǹdálàmọ́ rí wọn burú tó báyìí bàbá Kamaludin àfa àgbà ní Nàìjíríà ẹ sọ fún Tite Yepe bàbá Sheikh Adamu ńkọ́ gbogbo ọjà tún mọ̀ ńkọ́ oníwàsí àgbáyé bàbá akọrin ìjàmbá oníwàsí àgbáyé káràjálùkì amóhùndá fún bàbá yẹn sọ pé ẹ̀yin àfa àmọ́ pódodo lẹ̀ ń sọ àmẹ́sí wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá a lè sọ bẹ́ẹ̀ nu gbogbo àfa àgbàgbà lónìí àwọn tó jẹ́ àfa àgbà lónìí oògùn náà fi ń sagbára wallahi kò sí kẹ̀kẹ́ tó gbókẹ̀lé Allah subhanahu wa ta'ala pé lè já àfa àgbà lónìí o kó já àfa àgbà lónìí o wallahi oògùn ló gbójúlé ni mo fi ní bẹ́lẹ́ bọ àwọn oníṣẹ́ ìjàmbá àfa àtàn bá níjà dé lónìí kí láǹfààní tó fi dìfẹ́ǹdì ara rẹ̀ bàbá ní ẹ bóde pé ìjà dé o kí lè fi dìfẹ́ǹdì bàǹtẹ́ náà lè fi dìfẹ́ǹdì ara yín ìfúnpá òǹdè àtẹ̀fọ̀ ẹ wá lè fẹ́ paná àdẹ́bọ rẹ ọ̀sì gbóǹdè sí dìbà ọ̀sì ìfúnpá bá ó dẹ̀ ló fẹ́ dìfẹ́ǹdì Islam ẹni tó dìfẹ́ǹdì ẹ̀ tó bá dìfẹ́ǹdì ẹ̀sìn tó lọ dé òǹdè ìfúnpá gbogbo ẹ̀ atarilẹ́nu ó dẹ̀ ń sọ wípé òun fẹ́ lọ bá àwọn oníṣẹ́ sí jà ìyàtọ̀ wo ní bẹ́ẹ̀ láàrin méjì má fi kò sí ara bá kẹ́nẹ́ tó bá kú síbẹ̀ bá wọ náà ni kí mo sọ àfáà tó bá ikú lórí ìṣesí wallahi yóò wọ iná kódà àwọn àfáà tó bá mọ̀ pé ó kú lórí ìṣesí ẹ̀ wọ́n gbọ́dọ̀ kírun sí la wọn tún gbọ́dọ̀ tó kírun ẹgbẹ́ orí mi okú rẹ̀ bìlẹ̀ kó ti wá ṣàdúrà fún àwọn àlàyé ní o nínú Islam ò gbé ẹ̀kọ́ yìí tẹ̀ wá o wọlé o abàjáda wọlé gbogbo orúkọ báyẹn irinṣẹ́ àṣetọ́ ni ẹni bá jẹ́ mùsùlùmí gidi tó fẹ́ kí Allah subhanahu wa ta'ala kó gbà àrùn lọ́wọ́ kó gbà àwẹ̀ lọ́wọ́ béèyàn bá ní ṣòro èèyàn lè ní ṣòro dáadáa èèyàn máa ní problem ìntàmù wádìí ni pé kí làdábì fi yanjú ṣòro. kí làdábì ṣe lórí ẹ̀ láti sádábì oníṣòro láyé ni wọ́n bí àbá ẹsẹ̀ ànábì oníṣòro oníṣòro òun náà bí wọn mọ rẹ kú ebi pa wá gbóhùn kan ló bóun náà kódà àwọn sàábé rẹ kọ́ níṣòro ntí ẹ̀sìn oṣù tọ́lọ̀ wádìí ni pé kí lẹ́sìn wa sọ lórí nǹkan báyìí náfìlà mi yìí ti tó fún mùsùlùmí òdodo tó gbàgbọ́ ṣé mùsùlùmí gba náfìlà gbọ́ ni lónìí tá a wà mẹ́ ní ilẹ̀ tó mọ́ lónìí o ṣé mùsùlùmí gba náfìlà gbọ́ ṣé gba àwẹ̀ gbọ́ ṣé wọ́n gbà àrùn gbọ́ kò sí wọn gba nǹkan gbọ́ bẹ́ẹ̀ so abẹ́ Allah subhanahu wa ta'ala kó là wá kó nù ọ̀nà yìí gbogbo àwọn àáfàá tí wọ́n kó bẹ̀ kálá làwọn náà kó mi wọ́n á ní tọ́ pé kí wọ́n kú lórí ẹ̀ tó tẹ́ báyìí kú lórí ẹ̀ wọ́n lọ bọ̀ náà ni ìgbà tí wọ́n dẹ̀ tí kú a lè gbé dájọ́ ọ̀nà lé wọn lórí àákẹ́sọ pé wà láàbá ṣe kí ni o bá làwọn níbẹ̀ kálá làwọn kó sì làwa náà àti gbogbo àlùmọ̀ lápapọ̀ kó làwa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.